food that can prevent you from having cancer or fight against cancer. 15 Nigerian food. Pupo awa eyan la ma nje onje yi la ki mo wi pe o lawon se ton se lara. Akoko nbe eni to ba ni cancer abi to fe prevent cancer ohun ni breadfruit. Eni to ba nje breadfruit dada ko ni cancer o. To ba de ni cancer o ma prevent cancer o ba ni cancer a cure cancer nigba ba gba to ba nje. Bakan na sherry ta mo si agbalumo sherry ta mo si agbalumo ben pepper ta mo si atatatashe ben pepper ta mo si atatatashe on ripe plantain ta mo si ogede dudu ninu e na ni coconut wa ti a mo si agbon ninu e ni pawpaw wa ta mo si ibepe ninu e ohun ni oha vegetable onje awon ibo ni en to ba ni to ba nje oha dada to ba ni cancer tele o ma cure to ba wa ni cancer o ma prevent lati ni cancer ninu e ni omidun wa which we call fermented pap water ninu e ni water leaf gure ninu e lo wa ninu e ni koko ta ma nje ninu e ni o wa ninu e ni scent leaf ninu e lo wa which we call efirin in Yoruba back of yam back of yam flower which we call amala dudu epo isu ta fin se amala dudu yi gbogbo en to ba ni cancer to ba nje amala dudu dada cancer yen ma lo en to ba fe ni to ba nje amala dudu ko ni ninu e ni walnut wa ta mo si asala ninu e ni garden egg wa ta mo si igba ninu e na ni ogbono soup wa iyen obe ogbolo to ma yo tawon ibo ma nje yen ninu e lo wa awon nkan ta kakale yi eni ti o ba ni cancer to ba nje won dada to nje won dada bo ya bi meji abi meta nibe to ba nje dada bi marun ninu e wa so pe goodbye si cancer to ba wa fe ni tel to ba fe ni cancer yen to ba nje awon kini dada o se se ko ma ni cancer o e ma ja ma na owo to po lori aisan mo elomi awon na 1 million awon operate cancer 2 million 5 million ibile na awon baba yi lo lo laye igba yen lo lo fin fun ara lafa lo fin le ni gigun o wa ku nkan meji kan to rorun to de je bi pa awon eyan foju di gan ohun na ni ewe ewedu jute leaf ati ewe ewuro ta mo si bitter leaf sheri mejeji yi ohun tu wa superb ju gbogbo awon ka tu ta tu ka kale yi lo bawo la se nlo awon nkan yi gbogbo nta kakale yi a ma ma salaye fun ale kokan ba se nlo latara jije ati laba la se fin se iwosan fun cancer ta salaye e je ka share video yi ka fi han awon omo eyan ka fi ran won lowo opo eyan lo wa ni dubu lesan ton reti ru awon kan bayi ti won ri e je ka share ka like e ka de ma follow e 0813638222